government uniform and begin look for land grabber to go and begin guide land. Are you not a fool? Are you not a fool? I doesn't mind where you read your school or anything you learn. You have already disgraced your uniform. You disgrace your rank. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí Ṣeun ń sọ yìí, ojú wo lẹ fi wò ẹ dákun? Mo fẹ́ ṣí àkíní péjì Ajáfàlì Látù yìí. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ gidi ni Ṣeun sọ o. Ibi tó bá wo ní kálukú sì ní kó gbé gbà. Èmi rí ọpọlọ nínú ọ̀rọ̀ tí Ṣeun sọ. Báwo ni odidi ọ́físà tí wọ́n á ní tó jẹ́ pé ọ́físà àmì tí wọ́n ní kẹ́ ẹ lọ máa ṣọ́ àwọn èèyàn, kẹ́ ẹ máa lọ tako àwọn ẹni ń pààyàn, wọ́n wá fi odidi ọ́físà ṣọ́ ilẹ̀ tó jẹ́ pé wọ́n gíráàpù ẹ̀ ni. Wike wá pè ní is a fool. Àwárí Àtíkù, common Àtíkù, tí ìbá ṣe pé ló fẹ́ fi jìjà, pọ́lítíìsì, ó wá gbé mọ́tò àtowó ó gbé fọ́mọ. Ṣé rí pé tá a bá lo wisdom wa, àwọn aráabí ṣetán láti bà nǹkan tí bàbá yìí ń ṣe jẹ́. Yes, a common officer kó máa lọ ṣọ́land. Wike ń ṣiṣẹ́ rẹ̀ ní now. Ìgbà El-Rufai fi ń ṣe tiẹ̀. Ẹ dákun ẹ bá wa bi wọ́n léèrè. Tí fi ń wó ilé àwọn tálíkà káàkiri, àwọn mẹ̀kúnnù káàkiri, ó gbalẹ̀ lọ́wọ́ wọn, ó ṣe gbogbo ẹ̀ fódìdí ọdún 4 bí 8 ní gbáko. Ààrí àmì kankan kó wá gbà wọ́n lẹ̀ o. Nígbà El-Rufai, àràmì kankan kó wá gbà wọ́n lẹ̀. Ó wá tún dìgbà Wike, tí Wike náà ń wó ilé tó ń gba ilẹ̀ kúrò lọ́wọ́ wọn tó jẹ́ pé wọ́n ní ìjọba. Iṣẹ́ tíjọba rán Wike ni Wike ń ṣe. Iṣẹ́ tíjọba rán bọ̀bọ́ yìí ló yẹ kó ṣe. Wọ́n ní kó lọ ṣọ́ àwọn ará Sambisa ni, kì í ṣe ilẹ̀ ni wọ́n ní kó ṣọ́, ẹ jẹ́ kíkiní yìí ó yíká. Ọpẹ́lọpẹ́ very dark man ló gba àwọn mẹ̀kúnnù sílẹ̀ ní Àbújá lọ́wọ́ Wike. Ó yá, ìwọ a whole soldier officer, wàláì kódà kó jọ ọmọ ọdún 5 tọ́lọ́mbà ti gbé ẹ sípò, you are a officer. Òun wá lọ ṣọ́ ilẹ̀ tán grab land grabber ilẹ̀. You are a fool. Fool ni lóòótọ́, is a fool. Ẹ jẹ́ ó yíká. Is a fool. Mo ti sọ láwùsá, mo ti sọ ní broken English mi. Why Wike tó fi sọ pé fool ni ẹ́? Ní pé ó wọ aṣọ àmì, ó tún jẹ́ ọ̀gá navy again, ó wá lọ ṣọ́ àwọn Sambisa, ó lọ ṣọ́ tí ń ṣẹlẹ̀ nílùú. As a army officer, ó wá ń ṣọ́ ilẹ̀. You are a fool. Fool ni ẹ́. Ẹ jẹ́ kí gbogbo èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí. He's a fool, true, he's a fool. The officer is a fool. You cannot wear government uniform and begin look for land grabber to go and begin guide land. Are you not a fool? Are you not a fool? I doesn't mind where you read your school or anything you learn. You have already disgraced your uniform. You disgrace your rank. You disgrace your rank. And I don't blame you people. It's God catch you. Ọlọ́run ló mú yín. Ó ti disgrace uniform ìjọba. Ọlọ́run ló mú yín. Ọmọ Wike náà sì ti lóhun yóò bẹ̀ ṣẹjọ́. Ọmọ Wike olóhun bẹ̀ ṣẹjọ́. Iṣẹ́ Wike ni Wike ń ṣe. Tí ọmọ Wike bá takò ọ́, tí wọ́n náà takò ọmọ Wike, owó Olúwa ni wọ́n fi tọ́ yín. Ẹ wàá lura yín, ẹ sì tira yín mọ́lé dánwò. Orí mẹ̀kúnnù ní ń jà nìyẹn. Ànígbẹ̀ ìbárẹ́ nìkan kan bá jà mọ́, ẹ máa wo ọ́díò tí ń ṣe. Mo ní tó bá yá táwọn Sambisa náà bá pààyàn títí tí òré yẹn pa, ara wọn ni wọ́n máa pa, wọ́n sì tún máa pa yín, ẹ̀yin tẹ́ rán wọn sí wa.
wọ́n para wọn àbí wọn ò para wọn ní last week? Ṣé wọ́n para wọn àbí wọn ò para wọn? Lórí ẹ̀yin politician, àwọn ọmọ yín sì máa fèsì yín báyìí. Tí wọ́n máa fèsì yín tẹ́rọ́lì àǹgbàdùnlé. Ẹ̀yin ẹ máa wòran, ṣe rí tí ọmọ yìí ṣe tí àwọn politician pàtẹ́wọ́ fún un. Èyí tí Wike sọ kò sì sọ náà. He's a fool. He's a fool officer. Why? You are not a corporal. You are not a sergeant major. You are not a sergeant. You are not a inspector. You are a full officer and you are guarding land. Òun guard land, òun guard ilẹ̀. Ṣebí tó yẹ kó lọ nìyẹn. Kódà kò tiẹ̀ wá mọ́ wọ ẹ̀wù kó mọ́ don't put uniform is better for you. As you put uniform, you are a fool. You are a really fool. My son cannot be in that position. Somebody, one governor or anybody, take a land to sit down on it, to say, I should go and guard that land. So they want to take you, make a pompe for Wike. It's lie. Who disturb El-Rufai? Ta ló dá El-Rufai láàmú? Kò sí. Wọ́n wá fi ẹ́ dẹ Wike káriwo bàtà. You are a fool with your uniform to go and guard land. Ọ̀dẹ̀ ni ẹ́, officer. Èyí tán gbé ẹ sókè yẹn wọ́n fẹ́ gbé ẹ bọ́, wọ́n ti rí ẹ lulẹ̀ already. Already wọ́n ti rí ẹ lulẹ̀. Kí ló ń yọ̀ sí? Wọ́n ti bà career rẹ jẹ́. Ọmọ Wike náà wọ́n ti ẹlẹ́jọ́ máa dojú kọra yín ni o. A ti ẹ̀ fẹ́ wá ṣiṣẹ́ owó wa tí kò tán fi rán yín léèwé. Ẹ wá ṣiṣẹ́ rẹ wá pàfọ́ọ̀mù rẹ̀ kárí. You people should come and perform each other. All individual money they take train you people. Now you people want fight. Wike son, lawyer, you two, brigadier what? Fool brigadier. Fool. Me too, I talk I'm fool. Tẹ́ ẹ bá lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ́ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ. Ẹ ti pàdé wòlíì yín ló fà ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yín òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 7025 47 5427 +234 7025 47 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu.